àwọn oníṣẹ̀ṣe àwòkọ́ṣe ẹ̀yin kìrìsìtẹ́nì ẹ̀yin mùsùlùmí náà wò tán wọ́n sọ pé àwọn náà lẹ́sìn o kò sí nǹkan tó jẹ́ ẹ̀sìn nínú ìṣẹ̀ṣe o àṣà ìṣe ni o kò sí ẹ̀sìn nínú ìṣẹ̀ṣe o. ẹ̀yin pásítọ̀ lẹ́ ń wàásù ẹ̀yin àfáà lẹ́ ń wàásù o ẹ ti fi wàásù yẹn ti fi bayé jẹ́. àwọn pírẹsidẹ̀ntì tẹ́ wàásù fún àwọn ló ń ba Nàìjíríà jẹ́ yìí àwọn gọ́vnà tẹ́ wàásù fún àwọn ló ń ba Nàìjíríà jẹ́ àwọn rẹ́pù tẹ́ wàásù fún àwọn ló da Nàìjíríà rú ìwàásù tẹ́ ṣe fún wọn òun ló ń ṣe lásọ̀rọ̀ kù lọ́wọ́ yìí ìwàásù tẹ́ ṣe fún Buhari òun ló ń ṣe lọ́wọ́ yìí ìwàásù tẹ́ ṣe fún Tinubu òun ló ń ṣe yìí ìwàásù tẹ́ ṣe fún àwọn House of Rep òun ló ń ṣe fún wa lọ́wọ́ yìí ìwàásù yẹn ni wọ́n àti fún wa yìí. àbí Ọlọ́run ò dẹjọ́ sọ mí di Ọlọ́run lọ́jọ́ kan kíkan jẹ́ Ọlọ́run lọ́jọ́ kan kọ́lọ́run fi mí sọ Ọlọ́run lọ́jọ́ kan wípé ọba Solomoni dára tó bá wù ẹ́ gbogbo ẹ̀yin pásítọ̀ yẹn ni máa ní kàn gé ẹsẹ̀ yín kankan àtẹ̀yìn àfáà yẹn kàn gé ẹsẹ̀ yín kankan torí ìwàásù òfò tẹ́ ẹ wà àti rí lára àwọn pẹ́sidẹ̀ntì yẹn àti rí lára àwọn gọ́vnà yẹn ẹ ti kọ́ wọn ní selfishness ẹ ti kọ́ wọn ní ìmọ̀ tara ẹni nìkan bámúbámú ni mo yóò mi mọ̀ pé ebi ń pa anybody nǹkan tẹ́ ẹ kọ́ wọn náà ṣe fún wa yìí kàbí kì í sẹ́yìn lẹ́tọ́ president dàgbà ẹ̀yin pásítọ̀ ẹ̀yin àfáà kì í sẹ́yìn lẹ́tọ́ gọ́vnà dàgbà kì í sẹ́yìn lẹ́ ń preach fún wọn tèmi preach tẹ́ ṣe fún wọn tèmi preach tẹ́ ṣe fún wọn náà ṣe fún wa náà òun náà fi ń rúùlù Nàìjíríà lọ́wọ́ tèmi ìwà tẹ́ ṣe fún wọn náà ṣe fún wa náà òun náà fi ń rúùlù Nàìjíríà lọ́wọ́ tèmi ìwà Nàìjíríà lọ́wọ́ tèmi ìwà tẹ́ gbé sí wọn nínú ṣèbó òun náà kọ́ wà ṣèbó ìjà wà ní yá pọ́nmọ́ yín lórí ẹ̀ ní rówó fi ṣéǹjì ẹ̀ kóòtù yá gan mọ́ yín lọ́rùn ẹ̀ ní rówó fi ṣéǹjì ẹ̀ ìbàtà yá jẹ mọ́lẹ̀ torí ẹ ti báyé jẹ́ ìwà ẹ̀sùn orí burúkú tẹ́ ń ṣe kiri Ọlọ́run pè wá wọn ò jẹ́ ká mẹ́ni tó Ọlọ́run pè ọ̀pọ̀ kò mọ ọ̀nà rẹ o wọ́n rìn nínú ìṣìnà o ọ̀pọ̀ kò mọ̀nà rẹ̀ wọ́n rìn nínú ìṣìnà ọ̀pọ̀ kò mọ ọ̀nà rẹ̀. ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ má blame any president ẹ má blame ìjọba kankan mọ́ àwọn pastor àfáà ní kẹ́ má blame àwọn ló ń preach fún wọn láti kékeré àfáà ló ti ń preach fún president láti kékeré